Good morning. The news are done. National Security Council reviews final position on the general election. Osun Governor implores electorate to vote massively for the PDP candidate. Police begin probe over bag of PVCs found in Anambra Forest. New malaria spreader discovered in Kenya. The National Security Council presided over by President Muhammadu Buhari has announced that the presidential and National Assembly elections scheduled for Saturday will hold as planned. The Attorney General of the Federation and Minister of Justice, Abubakar Malami, as well as the Inspector General of Police, Usman Alkali Baba, disclosed this while briefing newsmen on the outcome of the maiden council meeting in 2023 at the council chambers of the State House Abuja. Malami said that the meeting was fully briefed by the Chief of Defense Staff, General Loke Rapo, the three service chiefs, Inspector General of Police, and heads of other security agencies about their readiness to provide the necessary security backup for Saturday's poll. He said based on this, the council gave a marching order that the February 25 election should hold as planned. In the meantime, the Director General of the National Youth Service Corps, Brigadier General Yisau Ahmed, has called on corps members participating in the 2023 general elections to adhere strictly to guidelines contained in the Electoral Act and remain neutral. The DG also warned corps members against unauthorized journeys, as he noted that traveling at night will not only increase the risk of accident but also make rescue difficult. Speaking at the closing ceremony of the 2023 Batch A stream orientation course at the permanent orientation camp in Kaduna, Brigadier General Ahmed said that corps members form the majority of ad hoc personnel that will be enlisted for the conduct of the exercise. While urging the corps members to act professionally, he said the performance of their predecessors contributed to the credibility of the previous elections and earned NYC accolades from both local and foreign observers. Osun State Governor Senator Ademola Adeleke says voting candidates of the People's Democratic Party (PDP) in the forthcoming elections is the only way to gain freedom from the shackles of economic hardship. Governor Adeleke gave the assurance at a mob rally held in NIKUTU in Udoti, local government of Osun State. The governor appreciated the people of Udoti for their support during the governorship election that led to his emergence as a state headsman. While assuring the people of maximum benefits of democratic dividends, Governor Adeleke noted that his administration would not renege on promises made, pointing at the various developmental and social welfare programs embarked upon by his administration. Governor Adeleke implored the people of Udoti local government to vote candidates of the People's Democratic Party (PDP) in the February 25 and March 11 election for the good work to continue. In the separate address, former Osun State Governor Olagunsoye Oyinlola and Shuaib Oyedokun described the People's Democratic Party as the only political party that can solve the myriads of challenges facing the country, thereby calling on the people to liberate themselves by voting PDP in the forthcoming general elections. He said caretaker chairman Osun PDP, Dr. Akindele Adekunle, while speaking, implored members of the political party to shun any form of intimidation but vote PDP, which he described as freedom for all. Also speaking, the chairman Atiku Okowa campaign committee and the state, Mr. Sunday BC, explained that the state is ready to return over 1 million votes for its presidential candidate, Alhaji Atiku Abubakar. Meanwhile, tomorrow has been declared a public holiday by Osun State Governor Senator Ademola Adeleke so as to enable people to travel for presidential and National Assembly elections on Saturday. This is contained in a statement by the Secretary to the State Government, Honorable Teslim Igbalaye. According to the release, public servants are expected to utilize the opportunity of the holiday to travel for the electoral districts. It therefore enjoins all citizens to maximize the holiday period to exercise their voting right. This as you noted in the release that Governor Adeleke again appealed to all and sundry to be law-abiding as they peacefully exercise their voting right on Saturday in subsequent elections. This is the news at dawn coming to you from Osun State Broadcasting Corporation, Voice of the West, Nigeria. Now, our news message is here
do not be involved political violence. The Anambra State Police Command said it had ordered an investigation into circumstances surrounding the alleged discovery of a bag full of permanent voter cards belonging to the Independent National Electoral Commission. A hunter named Witherd found a bag containing the PVCs in a forest in Akameli community in Inewi, Anambra State, and later took it to the premises of a popular radio station. The manager of the radio station, Mr. Charles Ade, who spoke to journalists, said he was off duty when the cards were bought, but his employees had confirmed the development to him. A video of the PVCs, which was made in the compound of the radio house in Ninewi and which has been trending online, showed that some of the PVCs belonged to people of the area. The radio station's employee, who ran a short commentary on the video, urged those who had yet to get their PVCs to come to the premises of the FM to check if they could find theirs. And Ondo State High Court, sitting in Akure, the state capital, has dismissed the preliminary objection filed by the Speaker of the State House of Assembly, Mr. Bamidele Oloyelogun, and two others to prevent them from being tried for alleged fraud. Oloyelogun and a lawmaker, Felemu Gudu Bankole and Wonshegun Bankole, had filed preliminary objection against their prosecution by EFCC, an employee of the Assembly, for alleged misappropriation of 2.4 million naira belonging to the State Assembly. At the resumed hearing of the case, counsel for defendant, Mr. Femi Emodamore, argued that the EFCC did not have the power to prosecute offences affecting the finances and assets of the state, noting that the Assembly had enacted a law to tackle corruption allegations in the state. Researchers in Kenya say they have detected an invasive mosquito that can transmit malaria in different climates with progress to fight the parasitic disease. Kenya's Medical Research Institute this week urged members of the public to use mosquito nets and clean up areas where mosquitoes can breed. The East African country has detected the presence of a new malaria carrier, which was first discovered in the region last year in Djibouti. The new carrier, the Anopheles stephensis mosquito, transmits Plasmodium visus, the parasite that caused the deadliest type of malaria. A chief researcher at Kenya Medical Research Institute, Bernard Ogotu, says it was only a matter of time before the mosquito was discovered in the country after it appeared in Ethiopia and South Sudan. And to end the news at dawn, here again at the major point. The National Security Council, presided over by President Muhammadu Buhari, has said that the presidential and National Assembly elections scheduled for Saturday be held as planned. Osun State Governor Senator Ademola Adeleke has said that voting candidates of the People's Democratic Party in the forthcoming elections is the only way for the electorate to gain freedom from the shackles of economic hardship. The Anambra State Police Command has ordered an investigation into circumstances surrounding the alleged discovery of a bag full of permanent voter cards, PVCs, belonging to the Independent National Electoral Commission, INEC. Researchers in Kenya have detected an invasive mosquito that can transmit malaria in different climates with progress to fight the parasitic disease. That was the news at dawn, edited by Adeniyi Kendi and delivered by Olushola Egbodofo. 7th general election since the country returned to democracy in 1999, News Talk Today focuses on key issues that can shape the outcome of Saturday's poll. This is the piece by Adeyemi Abodari of OSBC Sports Department. The much awaited 2023 general election in the country is just a matter of 3 days. Like every other election period, the stakes are high, tension flares, and full of uncertainty. The uncertainty has given rise to deep concerns and worries
on whether the presidential election will be held age-free or not, despite assurances by the Independent National Electoral Commission. Nigeria appears to be at the critical point of preparing for another transition of power, a rigorous order that requires meticulous preparation and political calculations. But unlike other elections in the past, the political consciousness of Nigerians have been ignited so high with a general verdict that the 2023 general election would be a defining moment for the country's corporate existence. This is the 7th general election since the country returned to democratic rule in 1999, and expectedly there are key issues that are expected to shape the outcome of the election going by current political situations. The election will coincide with 24 years of uninterrupted democracy, the highest in the history of the democratic rule in Nigeria. The 2023 general elections will be the most challenging election going by the raging insecurity and the threat posed to efforts by electoral umpire, INEC, and conduct of presidential candidates. Currently, the presidential election seems like a three-horse race between the All Progressives Congress candidate Bola Tinubu, the People's Democratic Party candidate Atiku Abubakar, and the Labour Party candidate Peter Obi. Another candidate that is also popular is Rabi Kwankwaso of the New Nigerian People's Party. The candidates have so far in the campaigns, which started on September 28 last year, engaged in issue-based campaigns talking about their plans to reform healing sectors of the economy, such as power, health, education, and issues of corruption, among others. In the past few years, insecurity has intensified and spread, affecting virtually all parts of the country. Incidents of terrorism, banditry, hither farmers' conflicts, and successionist agitations are having huge human and economic impact. It is also goes without saying that the bordering issues now is how to hold credible polls in environment that guarantees security of voters and INEC personnel. There is serious cash scores in the last few weeks, with economic experts blaming the development on more by politicians to have enough cash to throw around during the election. More money could find its way into the political arena for the purpose of raising the bar in terms of money in circulation, with the trend expected to take a new twist with few days to the election. Regardless of electoral laws designed to check minutes of vote buying and vote selling, inducement will remain a major factor in the election. The 2023 elections will be conducted under a new electoral framework and the Electoral Act 2022, a law that provides a more robust legal framework for the conduct of the polls. The law gives the legislative backing for more transparent voting, collation, and announcement of results. However, a major concern will be about over-voting INEC logistical challenges. The electoral body is expected to deploy its staff in 176,846 polling units, which is 56,872 increase from the 2019 exercise. This is an obstacle INEC must overcome in the elections. There has been huge concern lately on the capacity of the bimodal voter accreditation system BVAS to insulate the system against gross abuse and subversion of the right of voters. It is part of the modern technologies introduced by INEC to enhance credibility of the nation's electoral process. BVAS eliminates most challenges associated with accreditation, identity, and other fundamental features of protective voters. Its reliability will be put to test in the conduct of the 2023 election. The currency redesign policy introduced by the Central Bank of Nigeria in October last year has been generating reactions across the country. Since then, the Naira reinsurance and cash withdrawal limits
will continue to generate reactions and endanger some impact on the outcome of the general elections. News Talk today identified insecurity, currency redesign, fuel shortage, and beavers as factors that could determine the 2023 general elections. It was written by Adeyemi Aborirìn of OSBC Sport Department. For more about you can visit www.osbcng.org. Thanks for listening. Good morning. Ìròyìn ní kùtù àìrè o lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn ní kùtù àìrè o lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn tó yẹ kóró ẹ̀kọ́ tó múnádóko la ní kí ẹ wá gbọ́ o lórí rédíò Ọ̀ṣun. Ẹ kú ìdájí o, ìròyìn ní kùtù àìlámúdé Adébáyọ̀ Oyèléyìí lórí ìṣáájú ẹ̀gbọ́ kókó èmi ìròyìn náà. Ìgbìmọ̀ elétò ààbò orílẹ̀-èdè yìí ìdìbò àpapọ̀ ilẹ̀ ìlédè gómìnà ìpínlẹ̀ rírọ̀ àwọn olùdìbò láti dìbò lọ́pọ̀ yanturu fáwọn olùdíje ẹgbẹ́ òṣèlú PDP. Iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí àpò kan tó kún fún káàdì olùdìbò tí wọ́n rí ní agbèjì kan nípínlẹ̀ Anambra. Àìsàn ibà kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣàwárí farahàn lórílẹ̀-èdè Kenya. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìgbìmọ̀ elétò ààbò ilẹ̀ yìí Táàrẹ Muhammadu Buhari darí ti fi léde pé ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí sípò ààrẹ àti ilé asòfin àpapọ̀ ilẹ̀ yìí ni ó wáyé bá ti kọ̀wé rẹ̀. Amòfin àgbà tó ń jẹ́ mínísítà fẹ́tò ìdájọ́ Abubakar Malami àtọ̀gá àgbà ọlọ́pàá orílẹ̀-èdè yìí Usman Akali Baba ló fi léde lẹ́yìn ìpàdé àkọ́kọ́ ìgbìmọ̀ ọ̀hún tó ṣe lọ́dún yìí ní gbọ̀ngàn ìpàdé aláṣẹ ìjọba l'Abuja. Malami sọ níbi ìpàdé náà pé ọ̀gá àgbà àjọ elétò ìdìbò ọ̀gágun lọ́kè ìràbọ̀ àtàwọn adarí ikọ̀ elétò ààbò ilẹ̀ yìí mẹ́tẹ̀ẹ̀ta ọ̀gá àgbà ọlọ́pàá àtàwọn adarí ikọ̀ elétò ààbò yòókù ti gbáradì láti pèsè ààbò tó péye lákòókò ìdìbò ọjọ́ sátidé náà. ọ̀gá àgbà àjọ àgùnbánirọ̀ ọ̀gágun Yushau Ahmed ti ké sí gbogbo àwọn àgùnbánirọ̀ tí ó kópa níbi ìdìbò àpapọ̀ ọdún yìí láti ṣe wọn pẹ̀lú ìlànà òfin àjọ elétò ìdìbò gẹ́gẹ́ bó ti wà nínú òfin orílẹ̀-èdè yìí láì ṣègbè lẹ́nu iṣẹ́ wọn. ọ̀gá àgbà àwọn àgùnbánirọ̀ gbé ìkìlọ̀ yìí kalẹ̀ lásìkò tó ń fi wé ọmọ mọ́ àwọn ọmọ àjọ náà tí ó kópa létí pẹ̀lú ìkìlọ̀ pé wọ́n gbọ́dọ̀ ṣọ́ra fún ìrìn àjò tí wọ́n ò gbàṣẹ àti pé wọ́n ò gbọ́dọ̀ máa rìn alẹ́ nítorí bó ṣe máa ń léwu láti dóòlà ẹ̀mí àti dúkìá tí ìjàmbá bá wáyé lóru. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ìrántí ètò ìfinimọ̀ fún àwọn iṣẹ́ àkọ́kọ́ àgùnbánirọ̀ ní 2023 tó wáyé níbùdó àjọ náà tó wà ní Kaduna, ọ̀gágun Ahmed sọ nímọ̀ pé àwọn àgùnbánirọ̀ ló pọ̀ jùlọ nínú àwọn òṣìṣẹ́ tí àjọ elétò ìdìbò yìí yóò lò jù lásìkò yìí. Àjọ tó ń bójútó ìgbóhùnsáfẹ́fẹ́ lórílẹ̀‐èdè yìí bọ̀ ń ti fẹ̀dùn ọkàn hàn lórí báwọn jàǹdùkú wọn ṣe ṣèkọlù sáwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ máwòrán kan nílùú Port Harcourt nípínlẹ̀ Rivers níbi tí wọ́n ti bá àwọn ohun èlò àtàwọn iléeṣẹ́ méjèèjì jẹ́ èyí tí wọ́n ṣàpèjúwe bí ìwà ọ̀dájú ìwà burúkú tí ò yẹ kí wọ́n máa bá lọ́wọ́ èèyàn lákòókò ọ̀làjú yìí, pẹ̀lú àfikún pé ṣíṣèkọlù sí iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ni yàtọ̀ sí ṣíṣèkọlù sáwọn ọmọ orílẹ̀-èdè yìí lápapọ̀. Ó wá ké sí àwọn iléeṣẹ́ ọlọ́pàá àtàjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti fẹ̀kúyà mọ́ àwọn òbílẹ̀jẹ́ náà lórí. Èyí ló fìdí ìkìlọ̀ tí àjọbọ̀ ń fi léde lẹ́nu lọ́lọ́ yìí pé ó ń ṣe kókó láti pèsè ààbò tó péye fún àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ fún ẹ̀bùn ẹ̀mí àti dúkìá wọn. Àjọ náà wá ké sí olùdámọ̀ràn pàtàkì fún ààbò nílẹ̀ yìí Babagana Mọ̀gúnná àti ọ̀gá àgbà ọlọ́pàá nílẹ̀ yìí láti fa àwọn òṣìṣẹ́ rẹ̀ sọ́wọ́ sí àwọn iléeṣẹ́ wọ̀nyí. Gómìnà Adémọ́lá Adélékè ti sọ pé dídìbò yan gbogbo olùdíje láti inú ẹgbẹ́ òṣèlú PDP níbi ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí nìkan lọ́nà àbáyọ sí àti móríbọ́ nínú òfin àti ọrọ̀ ajé ti dá sílẹ̀ lórílẹ̀‐èdè yìí. Gómìnà fi dánilójú yìí hàn lákòókò ìkéde ìpolongo ìbò tó wáyé nílùú Òkùnkùn níjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn ìpínlẹ̀ yìí. Níbẹ̀ ni gómìnà Adélékè ti fẹnu ọ̀rọ̀ jóná pé gbogbo èèyàn ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn fún àtìlẹ́yìn wọn tí wọ́n ṣe fóun nígbà tí òun díje ipò gómìnà tó mú kí wọ́n fìbò wọn sọ̀rọ̀ gbé òun wọlé sípò gómìnà nígbà náà. Ó wá ṣèlérí pé gbogbo èrè ń jẹ́ ìjọba àwarawa
lòun yóò pín kárílé kárí oko gẹ́gẹ́ bí òun ti ṣèlérí lákòókò ìpolongo ìbò. Bákan náà ló tún ṣàlàkalẹ̀ àwọn iṣẹ́ ìdàgbàsókè tíjọba rẹ̀ ti gbéṣe lẹ́nu àkókò péréte tó tẹ́wọ́ gbèkúdà ìṣàkóso pẹ̀lú àrọwà sí àwọn èèyàn ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn láti dìbò wọn lọ́pọ̀ yanturu fún gbogbo olùdíje ẹgbẹ́ òṣèlú PDP lákòókò ìdìbò àpapọ̀ ọjọ́ 15 àti ọjọ́ 11 oṣù kẹta ọdún yìí kí iṣẹ́ ìjọba rere bá máa tẹ̀síwájú. Lákòókò náà ni gómìnà ìpínlẹ̀ yìí nígbà kan ọmọọba Ọlábísóyè Ìyìnlọ́lá àti Báṣọ̀run Oyèdòkun ti ṣe àpèjúwe ẹgbẹ́ òṣèlú PDP bí ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo tó lè yọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí kúrò lọ́fìn tí wọ́n ti jìn sí nípa wíwójútùú sí àwọn ìpèníjà tó ń bá ilẹ̀ yìí fínra. Bákan náà ni alága fúnṣọ ẹgbẹ́ òṣèlú PDP dókítà Akíndélé Adékúnlé náà rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú rẹ̀ láti yàgò gédégédé fún ìfàbùkù kan ṣùgbọ́n kí wọ́n dìbò wọn ní ẹ̀kúnrẹ́rẹ́ fún olùdíje ẹgbẹ́ òṣèlú PDP. Inú ọ̀rọ̀ tiẹ̀ alága ìgbìmọ̀ ikọ̀ ìpolongo ìbò ààrẹ Àtíkù ọ̀gbẹ́ni Sunday Bisi ṣèlérí pé ẹgbẹ́ òṣèlú PDP yóò dìbò tó lé ní mílíọ̀nù kan fún Àtíkù lákòókò ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí. Wáyé ìjọba ìpínlẹ̀ yìí lábẹ́ ìdarí gómìnà Adémọ́lá Adélékè ti kéde ọ̀la bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ kí àwọn èèyàn bá lè ráàyè tẹ̀kọ̀ létí lọ fún ìdìbò ààrẹ àti ilé asòfin àpapọ̀ orílẹ̀-èdè yìí lọ́jọ́ sátidé. Ìjẹ́ nínú àtijáde tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ yìí Honorable Teslim Ìgbàláyé fìlédè gẹ́gẹ́ bí àtijáde náà ti wí àwọn òṣìṣẹ́ ọba gbọ́dọ̀ lo àǹfààní ọ̀hún láti lọ síbi tí wọn yóò bá ti ṣojúṣe ìdìbò fún ẹni bí ọkàn wọn. Ó wá rọ àwọn èèyàn ìpínlẹ̀ yìí láti lo àkókò ìsinmi náà ṣojúṣe tí òfin ilẹ̀ ìgbèlè wọn lọ́wọ́. Teslim tún ṣàfikún pé gómìnà Adélékè ti pàrọwà sí gbogbo tìkèrè ìpínlẹ̀ yìí láti bọ̀wọ̀ fún òfin kí wọ́n sì ṣe ohun gbogbo ní pẹ̀lẹ́kùtù lákòókò ìdìbò ọjọ́ sátidé àtàwọn ìdìbò yòókù tí ó wáyé. ilẹ̀ àwòyé òkè Baálé Òṣogbo láti ròyìn láti lè ṣe rédíò Ọ̀ṣun alóòrè ìwọ̀rùn ilẹ̀ Nàìjíríà. ní báyìí ẹ̀gbọ́n ṣe pàtàkì ta ní fún lákòókò yìí tí ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí wọlé dé yàgò gédégédé fún ìwà jàgídíjàgan òṣèlú yóò ju wá ṣe nílẹ̀ yìí o àmín. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra ti bẹ̀rẹ̀ ìwádìí tó gbópọn lórí bí wọ́n ti ṣàdédé bá báàgì kan tó kún fún káàdì alálòpẹ́ èyí tó jẹ́ ti àjọ elétò ìdìbò ilẹ̀ yìí nínú aginjù ìbẹ̀rù kan. Ọdẹ kan tí ò fẹ́ kí wọ́n dárúkọ òun lórí báàgì náà nínú igbó ńlá Akamili nílùú Nnewi nípínlẹ̀ Anambra. Ẹni tó gbé káàdì alálòpẹ́ náà lọ sílé iṣẹ́ rédíò gbajúgbajà kan nípínlẹ̀ náà. Adarí iléeṣẹ́ rédíò náà ọ̀gbẹ́ni Charles Ede tó bóníròyìn sọ̀rọ̀ sọ pé òun ò sí níbi iṣẹ́ lásìkò tí wọ́n gbé káàdì náà wá ṣùgbọ́n tí àwọn òṣìṣẹ́ òun ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. ó wá ra àwọn tí ò bá tí rí káàdì wọn lágbègbè náà láti kàn sí iléeṣẹ́ rédíò ọ̀hún bóyá tí wọ́n wà lára káàdì ọ̀hún. ilé ẹjọ́ gíga kan nípínlẹ̀ Ondo ti fìkàlẹ̀ sílùú Àkúrẹ́ tí ṣe olú ìlú ìpínlẹ̀ náà ti fi pa tari ẹjọ́ tí abẹnugan ilé asòfin ìpínlẹ̀ náà ọ̀gbẹ́ni Bámidélé Ọláẹlógún àtàwọn méjì míì pé tako kí ilé ẹjọ́ yẹ di wọn wò fún ìwà àjẹbánu. Ọláẹlógún àti asòfin Fẹ́lẹ́mú Gúdù Bánkọ́lé àti Ṣẹ́gun Bánkọ́lé ló pẹjọ́ tako kí àjọ EFCC tanná wádìí wọn fún ẹ̀sùn ìwà ìpàsípààyàn owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 2.5 ó dín díẹ̀ tó jẹ́ tìpínlẹ̀ náà. níbi ìgbẹ́jọ́ náà ni agbẹjọ́rò olùpẹ̀jọ́ ọ̀gbẹ́ni Fẹ́mi Ẹ̀mọ́dàmọ́rẹ́ ti sọ pé ilé asòfin ọ̀hún ti ṣe òfin tí ó gbógun ti ìwà ìpàsípààyàn àti pé àjọ EFCC kò lágbára lórí wọn nítorí pé dúkìá tí wọ́n ń sọ ló jẹ́ ti ìpínlẹ̀ náà ṣùgbọ́n tí adájọ́ ọ̀hún kò gbọ́ tiwọn. àwọn onímọ̀ ìjìnlẹ̀ orílẹ̀-èdè Kenya ti sọ dímọ̀ pé àwọn ti ṣàwárí ẹ̀yà yànmùyánmú kan tí ò sí abẹ́ ojú ọjọ́ tí ò ti lè dàgbà pẹ̀lú àṣeyọrí àti gbógun ti kòkòrò ẹ̀fọn náà. iléeṣẹ́ ẹ̀kọ́ṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìlera orílẹ̀-èdè Kenya ọ̀hún wá rọ àwọn èèyàn àwùjọ láti rí dájú pé wọ́n ń ṣe ìmọ́tótó àdúgbò wọn níbi tí ẹ̀fọn ti lè dàgbà. orílẹ̀-èdè ẹkùn ìlà oòrùn Áfíríkà náà sọ pé ẹkùn Djibouti ló ń ti kọ́kọ́ kẹ́fìn kòkòrò àrùn náà tó burú jáì tó lè tètè ṣekú pa èèyàn. ọ̀gá àgbà olùwádìí ìmọ̀ ìjìnlẹ̀ nílẹ̀ náà Bernard Ogutu wá gba àwọn ọmọ ilẹ̀ Kenya nímọ̀ràn láti máa lo àwọn ohun èlò tí ó dènà ẹ̀fọn bíi sísùn lábẹ́ àpò àpẹ̀fọn kí àdúgbò wọn sì wà ní mímọ́ tónítóní. kátómọ̀ròyìn ní kùtù àtòní wá sópin kókó amẹ́nubà rẹ̀ lẹ́ẹ̀kan sí. ìgbìmọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí fìyà
tó kọ sí ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí léde. Gómìnà ìpínlẹ̀ yìí rọ àwọn olùdìbò láti dìbò wọn lọ́pọ̀ yanturu fún gbogbo olùdíje láti ní ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí àpò kan tó kún kẹ́kẹ́ fún káàdì olùdìbò tí wọ́n rí láginjù kan nípínlẹ̀ Anambra. Àìsàn ibà kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kẹ́fí farahàn lórílẹ̀‐èdè Kenya. Elópin ìròyìn ní kùtù àìtò ní Adéníkẹ́ndé lólóòtú Adébáyọ̀ Oyèníyì ló mú wá sí ti gbọ́yìn. Èrò tí wà tó ní tẹ̀yìn Adéyẹmí Abọ́dẹ̀rìn káàrọ̀ eré ìdárayá iléeṣẹ́ ẹ̀kọ́ ló bójú wo ìgbáradì àwọn ọmọ orílẹ̀‐èdè yìí àtàwọn ohun tó lè sọ bí àbájáde ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí ọjọ́ Sátidé yóò ti rí. Ẹ̀jẹ̀ àgbọ̀. Ní báyìí tí ìdìbò àpapọ̀ orílẹ̀-èdè yẹn ọdún 2023 kù ọjọ́ péréte gẹ́gẹ́ bó ti máa rí nínú àwọn ìdìbò tó ti wáyé sẹ́yìn lórílẹ̀-èdè yìí, níbi tí ìrọ́kẹ̀kẹ̀ ìdúkùkùlájà àti àìbalẹ̀ ọkàn ti máa ń gbòde tí gbogbo ó ń bọ̀ lókè ó ń bọ̀ lódò tó wáyé sì ti mú ìbẹ̀rùbojo gba ojú ọjọ́ èyí tí ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè yìí fi ń ṣe méjì pé tí ó ṣeéṣe kí ìdìbò tí ó lọ ní ìrọwọ́rọsẹ̀ wáyé nílẹ̀ yìí bó tiẹ̀ jẹ́ pé àjọ elétò ìdìbò ń fọn rere pẹ̀lú ìdánilójú fọwọ́sọ̀yà pé ó yẹ ká ò ní yẹ ètò ìdìbò náà ní kòríta àti yan àwọn adarí tuntun lẹ́yìn tí ó tukọ̀ orílẹ̀-èdè yìí níbi tí oríṣiríṣi àròpọ̀ àti àyọkúrò ti wáyé, ṣùgbọ́n tó jẹ́ wípé yàtọ̀ sí bí àwọn ètò ìdìbò àtẹ̀yìnwá ti máa ń rí tí ọ̀tẹ̀ yìí yàtọ̀ gédégédé nítorí bí àwọn olùdìbò ti mọ ojúṣe wọn pẹ̀lú bí ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí ọ̀hún tó ti jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ tí ó sọ bọ́jọ́ ọ̀la orílẹ̀-èdè yìí yóò ti rí. ẹ̀rọ rántí pé ìdìbò àpapọ̀ ọdún yìí ni ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì tó orílẹ̀-èdè yóò ṣe láti ìgbà tí ìjọba alágbádá ti gbéra sọ lọ́dún 1999 pẹ̀lú oríṣiríṣi àwọn ìgbésẹ̀ àti ọ̀rọ̀ tó ṣe kókó ti wà níkàlẹ̀ tí ó jẹ́ kí ọmọ ilẹ̀ yìí mọ ibi tí ó ṣeéṣe kí igi ètò ìdìbò ọdún yìí wó sí. Ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí ní wáyé lákòókò tíjọba àwarawa pé ọdún 24 tí ò lábùlà nínú ètò ìjọba olóṣèlú ilẹ̀ yìí tó sì jẹ́ pé ìjọba alágbádá orílẹ̀-èdè yìí tọdún 2023 ló ṣeéṣe kó fojú winá ìpèníjà púpọ̀ látàrí bí ètò ààbò ti dẹnu kọlẹ̀ láwọn ibì kan lórílẹ̀‐èdè yìí tí ò sí tàbí ṣùgbọ́n pé ìjàgùdù sí ipò ààrẹ orílẹ̀‐èdè yìí la lè bójú wò pé ó wà láàrin àrùn mẹ́ta tí ò yẹ kó dọbẹ̀ nù, níbi tí aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ń díje láti inú ẹgbẹ́ òṣèlú APC, Atiku Abubakar sì ń díje láti inú ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú Peter Obi láti inú ẹgbẹ́ òṣèlú Labour, bó tẹ̀ jẹ́ pé Rabi Kwankwaso ẹgbẹ́ òṣèlú ní Nigeria People's Party náà ò sọ pé òun sí níbẹ̀, tí gbogbo àwọn olùdíje sì ti ń polongo ohun tí wọ́n ní lákàá fáwọn ọmọ orílẹ̀-èdè yìí láti oṣù kẹsàn-án ọdún tó kọjá tí polongo ti gbéra sọ pẹ̀lú bí gbogbo wọn ti lérí lẹ́ka pé òpin òde bá ìwà àjẹbánu ìgbésùnmọ̀mí àti jàǹdùkú. Iná ọba tó ń ṣe ségesège ètò ẹ̀kọ́ yóò sì di àpèwáwò tí ìràpadà tó gúnmọ́ yóò sì bá ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí àtàwọn ìlérí míì lóníranran jẹ́ àfojúsùn àwọn olùdíje ọ̀hún látẹ̀yìnwá, ṣùgbọ́n nígbà tí ọ̀wọ́n gbó epo àti owó orí epo ti rápálá wọlé kí ọ̀rọ̀ owó náírà tíjọba ṣẹ̀ṣẹ̀ pa lójúdà sì tún pa kún àwọn ìṣòro tó ti wà nílẹ̀. Èyí ló mú kí àwọn onímọ̀ okòwò àti ọrọ̀ ajé di ẹ̀bi ọ̀rọ̀ náà ru àwọn olóṣèlú pé àwọn ní kòkòrò tó ń kówó ilẹ̀ yìí pamọ́ fún ìgbésẹ̀ láti ràbò nígbà tí ìbò àpapọ̀ ilẹ̀ yìí bá wọlé dé. Ní báyìí tí ìdìbò ọ̀hún ti kàn wá lára, ṣé ó ṣeéṣe kí àpéwọ́ àṣà tàbùràbò lásìkò yìí láàrin àwọn olùdìbò àti olóṣèlú gẹ́gẹ́ bó ti máa rí àti bó ti wà nínú òfin àjọ elétò ìdìbò orílẹ̀-èdè yìí? Kò sáni àní pé ipa ajé láti fa olùdìbò lójúmọ́ra nírú àkókò yìí ni ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Gbogbo wa la mọ̀ dájú wípé ìdìbò àpapọ̀ ọdún yìí yóò wáyé nílànà òfin àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ọdún 2022, èyí tó fàyè sílẹ̀ lábẹ́ làkàlẹ̀ ìdìbò tí ò ní lẹ́jàmbákanú láìsí àwòròjù pẹ̀lú ṣíṣàkójọ ìbò lójútáyé láti ibùdó ìdìbò, ṣùgbọ́n tó jẹ́ wípé ọ̀nà kan gbòógì tó ń kọni lóminú ni bí àjọ elétò ìdìbò yóò ti fa àwọn òṣìṣẹ́ sọwọ́ síbùdó ìbò 96,000 ó lé díẹ̀ tí ó sì ṣètò ìdìbò yìí tó lé ní 1,000,000 àti díẹ̀ yàtọ̀ sí bó ti wà lọ́dún 2019
èyí la lè wò bí ìpèníjà àkọ́kọ́ tí àjọ elétò ìdìbò ilẹ̀ yìí gbọ́dọ̀ borí. Bákan náà làwọn ìsọ̀rí èèyàn kan ń kọminú lórí ìsọ̀ṣẹ́ ẹ̀rọ tó ń ṣàyẹ̀wò olùdìbò BVAS èyí tó jẹ́ ara ìmọ̀ ìgbàlódé tájọ elétò ìdìbò ilẹ̀ yìí mú wọ ètò ìdìbò rẹ̀ pẹ̀lú ìrètí pé yóò fòpin sí gbogbo ìpèníjà ètò ààbò tó ní í ṣe pẹ̀lú àyẹ̀wò olùdìbò àti wọn yóò ti ṣàmúlò rẹ̀ lọ́dún yìí. Bákan náà ni owó náírà ilẹ̀ yìí tíjọba ṣẹ̀ṣẹ̀ pa lójúdà àti gbèdéke owó téèyàn lè tẹ́wọ́ gbà nílé ìfowópamọ́ ló ti ṣọṣẹ́ púpọ̀ fún ìlọsíwájú ọrọ̀ ajé tó sì ti ní ipa tí ò fararọ lórí ìdìbò àpapọ̀ orílẹ̀-èdè yìí ọ̀hún. Bẹ́ẹ̀ sì ni ọ̀wọ́n gógó epo àti owó orí epo pẹ̀lú ìgbésẹ̀ àti yọ owó ìrànwọ́ orí epo kúrò náà kò fi àwọn ọmọ ilẹ̀ yìí lọ́kàn balẹ̀ pẹ̀lú ìnira tó mú bá wọn. Èyí àti ọ̀rọ̀ ẹ̀sìn pẹ̀lú ẹlẹ́yàmẹ̀yà láì yọ ipa àwọn alágbára ló tún ṣeé ṣe kó nípa tiẹ̀ lórí àbájáde ìdìbò àpapọ̀ orílẹ̀-èdè yìí. Lákòótán èrò tí wá wòye pé bí ìṣẹ̀lẹ̀ tó ń wáyé ní àwọn ìpínlẹ̀ míì sì tún tẹ̀síwájú ó ṣeéṣe kó ṣe ibi tí igi ètò ìdìbò ìpínlẹ̀ bẹ́ẹ̀ yóò wò sí nítorí ipa àwọn alágbára tó wà nírú agbègbè bẹ́ẹ̀ bí ìpínlẹ̀ Èkó, Kaduna, Rivers àti Kano. Èrò tí wá rọ àwọn ará ìlú láti ṣèrànlọ́wọ́ fáwọn ikọ̀ elétò ààbò àti àjọ elétò ìdìbò àtàwọn ẹgbẹ́ òṣèlú láti sọ sùúrù agbẹjẹ́mọ́ àwọn ọmọ wọn lọ́wọ́ lọ́nà tí ohun gbogbo yóò fi rọ̀ wọ́n lọ́rùn tí gbogbo èrètí wọn lórí ìdìbò tí ó gbòǹjẹ fẹ́gbẹ́ gbà wó bọ̀ nílẹ̀ yìí yóò fi wá sí ìmúṣẹ tí gbogbo àwọn tọ́rọ̀ kàn náà sì gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ rí dájú pé ọ̀fun kankan kò fòrò nàgbá ní báyìí tí a múra sílẹ̀ láti dìbò àti lákòókò ìbò, lẹ́yìn ìbò àti nígbà tí a bá ń dìbò lọ́wọ́ tí ohun gbogbo yóò fi rọrùn fún wa láti gbéjọba fún olóṣèlú alágbádá míì nílẹ̀ yìí láìsí èèpà yéèpà. irú tí wọ́n ti gbọ́ tán ló bójú wo ètò ààbò owó ilẹ̀ yìí àti owó ilẹ̀ yìí tíjọba ṣẹ̀ṣẹ̀ pa lójúdà ọ̀rọ̀ gbogbo owó epo àti owó orí epo àti ipa tí ẹ̀rọ olùyẹ̀wò olùdìbò BVAS ṣeéṣe kó ní lórí ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí ọdún 2023. Adéyẹmí Abọ́dẹ̀rìn ẹ̀ka eré ìdárayá iléeṣẹ́ ìlú bẹ́gìgì lọ́wẹ̀ mo kí ẹ̀kú àjíòdè oníṣòwò.